Oluka's film production. Nínú òkùnkùn mo ti ń rìn. Already ọ̀tá láìsí ìtìjú kankan. Àwọn tí mo gbẹ́kẹ̀lé lónìí. Wọ́n yí padà, wọ́n fẹ́ kí n ṣubú. Ìyá mi sọ pé kí n ṣọ́ra. Ayé kì í ṣe bí a ṣe ń rò. Ọkàn mi kún fún ìbànújẹ́. Mo ń jà ṣùgbọ́n mo rẹ̀ lọ́kàn. Gbogbo ọba mi kún fún ìtàn. Gbogbo ọkàn ti di tútù. Mo rí ẹ̀ṣù nínú ojú ẹni tí mo mọ̀. Ẹ̀jẹ̀ lẹ́tàn ẹni jẹ. OLUKEYE film production. T&T blood. Ulu goes to the blood. We don't fold, we don't run. Yeah. From the gutter to the throne, yeah, we came as one. Yeah. Mama pray for me, street show no love. If I fall tonight, remember T&T blood. T&T blood, same pain, same dream. Two hearts beating in the same street scene. If tomorrow no come, make them know us till the last breath. Not T&T blood, yeah. Night ride, headlights, slow city breathing. Every corner get secret, we no speaking. Started with nothing but in my mind full of fire. Now the whole block know the name getting loud. I'm alive. Ti dájú báwa ní bọ́dí mi sìn ara yín ti balẹ̀ bóun wá ní ìṣòwò àṣẹlẹ̀ torí lọ́jọ́ rẹ̀ bí mo ṣe wọlé mo bá yẹn ti dájú nínú àgbàrá ẹ̀jẹ̀ and then ti wáyé báyìí sìn is like 3 days now. Ìjẹkújẹ is a long story. When my boyfriend mi ṣe dé ọ̀dọ̀ dáàdì, mo kàn rí pé dáàdì mi fà báyìí kí n stop wọn báyìí ibi tí mo rí wọn yẹn. Ẹ pẹ̀lẹ́ nǹkan tó kún wa mẹ́rin ni pé ara yín ti wà òkè báyìí. Ẹ relax padà. Ẹ relax. Wọ́n lọ bí dókítà ń sìn, màá mọ̀ nípa tó máa discharge yín. Ṣé o gbọ́? Ẹ relax, ẹ relax. OLUKEYE film production. T&T blood. Ulu goes to the blood. We don't fold, we don't run. Allah wàhálà ẹ̀ àjẹjọ́. From the gutter to the throne, yeah, we came as one. Ṣé gbogbo pátí mi kó mo lè sà mo máa sà wàhálà ẹ̀ náà ni. Ó máa jẹlẹ̀ ẹgbẹ́ wọn dáńdọ́. Dábì ti jẹ kìí kábẹ́ sí i kí ló ẹ̀rìlá náà rẹ̀ ní ìsàlẹ̀ máa fi ṣe kẹlẹ̀ máa wò ọdẹ bá gbé wọn mi nù láyé ẹ̀wọ̀n ogún mi nù aláwàlá ẹ̀ ẹni tó padà dì ìfún jáde sí pé ó máa jẹlẹ̀ tó ti yé ẹ máa fọ̀ ẹ máa fọ̀ fún tó ti yé
ẹ kò sọ fún mi kí nǹkan tí ẹ máa jẹ àbí anything bá ń gẹ̀ẹ́sì. No, wọ́n máa ní láti fi kọ́ sínú ẹ̀rọ ṣẹ́jú ni mo ń bọ̀ àti ṣẹ́gbọ́. T&T BLOOD, same thing. Two hearts beating in the same street scene. If tomorrow no come, make them know us till the last breath. Now T&T BLOOD. Night right, headlights low, city breathing. Every corner gets secret, we no speaking. Started with nothing but a mind full of fire. Now the whole block. Láyé kí ló ṣe yẹn látẹ̀kọ̀? Ó ní dúró díẹ̀. Mo wà ní tasọ́gbọ́n lọ sí nọ́mbà 12. OLUKEYE film production. Ẹ kò sí wàhálà máa dúró díẹ̀ má pẹ́. Nínú òkùnkùn mo ti rìn. Already ọ̀tá láìsí ìtìjú kankan. Àwọn tí mo Túndé èmi wọ́n yí padà wọ́n fẹ́ àlàyé mi kì í sòkò. ìyá mi sọ pé ìyá mi sọ pé kí n ṣọ́ra. Láti ìwọ̀n àti wọ́n ti Ayé kì í ṣe bí àṣẹ. àmọ́ wọ́n ti dájẹ́ gbé wa. Olúfa àtọ́jú Ọkàn mi kún fún ìbànújẹ́. tí mo lè tún try láti defend ara mi ní pé kí mo ti ìbọn fún wọn. Gbogbo ọba mi kún Ó fún jẹ́ kí wọn lọ́mọ̀ pé gbogbo ọkàn tí mi ní ò ní ìgbésẹ̀ mo rí ẹ̀ṣù nínú láti ojú ọ̀tẹ̀ ẹni ìbámu. tí mo mọ̀. Ẹ̀jẹ̀ lẹ́tàn ẹ̀jẹ̀. Mo ti understand gbogbo nǹkan tó kún mi but nǹkan tó ṣì ń ṣe mí ní kàyéfì nísìn àti tó fẹ́ máa jẹ́ bí difficult thing fún mi ojú wípé bí mo ṣe fẹ́ rí details bọ̀bọ̀ ẹ̀ àti bí mo ṣe fẹ́ rí. Láì pé yẹ kí ẹ ti jẹ́ problem fún ọmọ wọn wọ̀ ọ́ wọn fún tèmi lọ́wọ́ sí i wọn ti ṣe gbogbo ìyá wà láàbù. Because mo fẹ́ jẹ́ kó wà tight kó dẹ̀ jẹ́ urgent. aláwàlá ẹ̀ ó máa dán very soon ẹ trust me yẹ kí ẹ ti wá jẹ́ problem fún wa kí ẹ ti jẹ́ ṣòro ara wálé aláìdé yìí àṣà ọ̀nà ó wà òkè. wálé olówó tèmi nìyẹn ọlọ́run ọmọ. OLUKEYE film production. Nínú òkùnkùn mo ti rìn. Already ọ̀tá láìsí ìtìjú kankan. Àwọn tí mo gbẹ́kẹ̀lé lónìí. Bullet ẹ sọ̀rọ̀ ni Wọ́n yí padà ẹ kò mélòó látàárọ̀ ọ̀rọ̀ tí mo sọ yìí kò ṣọ̀rọ̀ tí yóò yẹ kẹ́kọ̀ọ́ dákẹ́ báyẹn sẹ́ Bullet tó ní pé tó bá ní gbégbégbé kó má gbé sẹ́yìn kùlé ẹni tó ń gbé nǹkan bọ̀ tó bá bẹ̀rù ẹni yẹn ló ń bu ẹ̀yìn kùlé o. Alàkùn àwọn ọlọ́pàá. tó bá ti di pé ẹni tó ń gbé nǹkan bọ̀ sọ pé talẹ̀ onílé gan ó ń gbé bọ̀ lórí sítì rúùmù ni o kódà ó máa lọ gbé ó máa lọ fi ṣe breakfast on bed fún ni. alẹ́ ti ń fún àwọn tó wà níta yẹn àwọn opponent wọn ti ń fún ọ láyé jù náà. Imagine ẹ̀yin náà lè máa ń sọ wípé ọ̀run yìí ó fẹ́ gbogbo ẹyẹ ló lè fò láì fi ẹ̀kọ́ ara wọn náà. ṣùgbọ́n àwọn tẹ̀ ń fún láyè yìí wọ́n ti ń sọ wípé ẹrú àwọn gan-an ó ṣetán láti dọba. ṣe rí nǹkan tẹ́ni kọ́ máa gbé gẹ̀ẹ́sì tẹ́ni kọ́ máa jẹ́ tọ̀sán káwa ganu sí tàárọ̀ ká ganu sí tìdájí tó bá dálẹ́ ká ṣe kíní ẹ̀ fún wọn ká máa gbọ́ wọn ó sọ pé àwọn ó yá àárọ̀ ọ̀sán alẹ́ ó sọ pé àwọn fẹ́ jẹ gbogbo ẹ̀ níṣẹ́ wọ́n lé wa níṣẹ́ bí ẹran pé ó yá àwọn náà ṣetán láti ṣe kíní láti dúró síbẹ̀ yẹn ọbẹ̀ gbá gbogbo ẹ̀ wá lọ́wọ́ níṣẹ́. Ọlọ́run ajé ọmọ ìyá mi wàdà Bullet ń lẹ́mọ̀ọ́lẹ̀ gan-an Bullet mi nípa fún àwọn arábí ẹ̀ ń wọnú wa gan-an ọmọlẹ́pọ̀ ìwà inú àgbẹ̀ yìí Ọlọ́run aláàkó Ọlọ́run Bullet ẹ̀ tí lẹ́mọ̀ọ́lẹ̀ yẹn fún alọ́dà ẹ gbé kíkì jáde káyẹ́kọ́ mọ̀ ká lé wọn Ọlọ́run Bullet Ọlọ́run bá ń gbọ́ ọmọ mi nípa fún yẹn ló bá ṣe ọlá tí ń nì kò sí wàhálà ṣá ẹ kọ fún àwọn alọ́dà ká lọ bàbẹ̀ jẹ́ ká lọ dábẹ̀ ká. Àlàyé tó á rí Ọlọ́run. Lima, bàbá, calm down. Èyí ló sùn láwọn sùn ilé ajé. Lima, bàbá, máa lé wọn ní ilé ọ̀la. Ọmọ ẹ̀ bá mú bó láìta wà. Lima. ká lé wọn ni bàbá. Ọlọ́run. ẹ wọ kó sẹ̀. Ṣé bá ti rí nǹkan tí wọ́n yẹn náà ń bá mi sọ? Tí wọ́n bá mi
sọ wípé búlẹ̀tì kéré wọ́n dẹ̀ mọ̀ pé kékeré ló kù lọ ṣùgbọ́n apá ọbẹ̀ wà. bàbá ẹ pín kí n fa àkàgbé jáde tán kọ́ mọ̀ pé wèrè wà nílẹ̀ pé búlẹ̀tì ò ṣeré. ẹ̀ka yẹn kọ́ mọ̀ pé wàtálà T&T BLOOD náà ibi action. ọlọ́run lẹ́mọ̀ ẹ̀ka ganu síbẹ̀ ká ṣe kọ́fẹ́ nìkan jàlájà ṣẹlẹ̀ ọlọ́run búlẹ̀tì bàbá ẹ̀kọ́ gbé tó kó wà lára jáde tán kò sí ọlọ́run wálẹ̀ sáré bàbá àgbàlagbà búlẹ̀tì wọn ọlọ́run gbé gẹ̀ẹ́sì ọlọ́run ó ti lọ. ẹ̀ka ganu síbẹ̀ ká ṣe kọ́fẹ́ nìkan jàlájà Túndé. Babe, kí ló ṣẹlẹ̀? Túndé wàhálà ti wà o. Kí ló ṣẹlẹ̀? Àbúrò mi ti dé láti ìlú òyìnbó. So wọ́n ti. Mi ò lè nítorí ẹ̀ kúrò nílẹ̀. Túndé àjọ understand ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Wo bí ṣé kí n sọ̀rọ̀ kan fún ẹ? Iwájú lérò ń bèrò ìrọ̀rọ̀ àbúrò ẹ̀. Túndé tó bá fi wáìdì ikú tó padà dé sọmọ pé tó bá ti kàn ẹ́ ó máa kàn mí Túndé. Babe, máa calm down. Ọ̀rọ̀ àbúrò ẹ̀ ti ọ̀gẹ̀dẹ̀ ní kùtù níta ló dà pé. Túndé wẹ́ mo ti gbọ́ nǹkan tán o ṣùgbọ́n má jẹ́ ká fi iná sórí ìgbésùn. Babe, ṣé o gbélé tó ń fà lẹ́yìn ló fà? Kí ló náà lè yín stress ààrẹ? Ṣé kò tó torí o? Kò lọ bẹ́ẹ̀ yẹn náà. Calm down. Má stress ààrẹ, má gbèrè ẹ láyà sókè. Tó bá wí bẹ́ẹ̀ tún. Má bọ̀, wá jókòó. Mo mọ̀ pé nísìnyí ọ̀rọ̀ ti yẹ ojú wà ní farabalẹ̀ balẹ̀ ọmọ ọ̀gbìn tó ké tó yé bẹ́ẹ̀ lọ. Mo ti gbọ́ tó bá sọ. OLUKEYE's film production nínú òkùnkùn mo ti ń rìn ọ̀rẹ́ di ọ̀tá láìsí ìtìjú kankan àwọn tí mo gbẹ́kẹ̀lé lónìí wọ́n yí padà wọ́n fẹ́ kí n ṣubú ìyá mi sọ pé kí n ṣọ́ra ayé kì í ṣe bí a ṣe ń rò ọkàn mi kún fún ìbànújẹ́. Sísá Ọláwálé ni àtẹ̀lé. ìbéèrè mi ni pé ó dàbí pé ikú dájú kò ta yín lọ àbí ọ̀nà tó gbà wọlé yẹn bóyá ẹni pé ìsinmi máa wò. lọ́rọ̀ wo ni sọ jáde sọ́wù ní kí dádì kú just like that. tí bá sọ́bà ọ̀tọ̀ nìkan tẹ̀ fún mi ní èsì now for last time. bọ̀bọ̀ tó pa dádì mi ò fẹ́ jẹ́ kó mi lọ free mo fẹ́ ká pa òun lọ. Ọláwálé mo ti sọ fún ẹ sẹ́yìn calm down kò possible ẹni tí mo wà ní Nàìjíríà ń bí báyìí nù kíkú dádì ó kàn lọ just like that calm down náà Ọláwálé. ẹ gbàgbé wọ́n ìṣẹ̀lẹ̀ àǹtí mi. Ọláwálé ṣé o mú tí are you okay ṣé o rántí pé sísítà ló wà níwájú ẹ. ẹ ká ìwé ìṣẹ̀lẹ̀ ẹ má máa gbé ìyàwó fún mi jọ. If I come from that place, it's not that I don't know what I'm doing. I know my rights. Ọláwálé má wọrí a máa gbé gbèsè nínú ṣùgbọ́n kò possible kí dádì kú just like that nínú náà dẹ̀ wàá dùn Ọláwálé it's okay má wọrí kí ló fẹ́ ká ṣe sí i. Ọláwálé kú I got it right now. má wọrí a máa ṣiṣẹ́ lè lórí tó bá ti wí òun náà ní finance ṣùgbọ́n stop náà ṣe fẹ́ kẹ́mi náà máa fi stop ikú dádì dùn èmi náà Ọláwálé it's okay sorry a máa mú un ṣùgbọ́n má bínú it's okay. OLUKEYE's film production. Bob has been
blood rushing. Yeah. T&T blood, we don't fold, we don't run. From the gutter to the throne, yeah, we came as one. Mama pray for me, street show no love. If I fall tonight, remember T&T blood. T&T blood, same pain, same dream. Two hearts beating in the same street scene. If tomorrow no come, make them know us till the last breath. Now T&T blood, night ride, headlights low, city breathing. Every corner I get secret, we no speaking. Started with nothing but a mind full of fire. Now the whole block know the name getting loud. I'm on life, no fair, but we still stand. Handshake strong, loyalty our plan. If I eat, you chop. If I sleep, you guard. Same scar, same road, same battle hard. Sirens in the distance, heart still calm. We learn fast from the streets. Not the law, if the world turn back on my blood, I go stand tall, never switch on my blood. Yeah. T&T blood, we don't fold, we don't run. From the gutter to the throne, yeah, we came as one. Mama pray for me, streets show no love. If I fall tonight, remember T&T blood. T&T blood, we don't fold, we don't run. From the gutter to the throne, yeah, we came as one. Mama pray for me, streets show no love. If I fall tonight, remember T&T blood. Gold chain heavy, but the mind still cold. Every move calculated, story untold. Fake smiles everywhere, trust few. If you cross my blood, you cross me too. Rainfall, sunburn, we survive. Same hunger, same hope in our eyes. No hero in the city of sin, just brothers trying hard not to lose their skin. If tomorrow fade into dust, tell my story with respect and trust. No fear, no shame, no regrets. T&T forever, don't forget. If tomorrow fade into dust, tell my story with respect and trust. No fear, no shame, no regret. T&T forever, don't forget. T&T blood till the lights go out. If the world shake, we still stand our ground. From the first breath to the final drum, the curtain closed, now T&T blood. T&T blood. T&T blood. OLUKEYE's film production. Nínú òkùnkùn mo ti ń rìn. Ọ̀rẹ́ di ọ̀tá láìsí ìtìjú kankan. Àwọn tí mo gbẹ́kẹ̀lé lónìí, wọ́n yí padà, wọ́n fẹ́ kí n ṣubú. Ìyá mi sọ pé kí n ṣọ́ra. Ayé kì í ṣe bí a ṣe ń rò. Ọkàn mi kún fún ìbànújẹ́, mo ń jà ṣùgbọ́n mo rẹ̀ lọ́kàn. Ó lè dá lójú pé ọ̀bọ yẹn. Iṣẹ́ òun sọ ló pa iṣẹ́ òun ni ajé òun 100%. Ó lè ẹrú. Mo rí òun níṣẹ́. Bọ́. Ajá bá lo ogún ọdún láyé. Ajé. Ọmọ ìyá mi lè fún mi lófò nílò. Ọ̀rọ̀ bá jẹ́wọ̀ náà ni. Ọkàn mi kún fún ìbànújẹ́, mo ń jà ṣùgbọ́n mo rẹ̀ lọ́kàn. Gbogbo ọba mi kún fún ìta, gbogbo ọkàn ti di tútù. Mo rí ẹ̀ṣù nínú ojú ẹni tí mo mọ̀. Ẹ̀jẹ̀ lẹ́tàn ẹni jẹ. Àdéhùn mi àgùntàn bí ìfẹ́ fún ẹ̀ṣẹ̀ àná. Mo ti gbọ́, mo ti gbà bóòtù. Ní a máa ti gbà fẹ́yìn ọkùnrin tán báyìí tó wáyé pẹ́ ti dé bẹ́ẹ̀ tán ni a máa ṣe bí ẹni pé ọlọ́ọ̀kan wà lẹ́yìn. Ìdẹ̀ ìfẹ́ kí ọkàn lọ já mi sọ́lọ́pọ́n mi ní ẹ̀mí léèyàn lè gbé bírèkà sí o. Ọkàn lè tẹ̀gò létí ìyá ẹ̀. Yà ilé ṣòfò ṣá ló ń ṣe ẹ̀ calm down now. Lókè nítorí pé máa tẹ gbogbo pínpín ló fẹ́ máa calm down.
ìfẹ́ nílé yìí tó ká gbé yẹn aside ti yẹ mo lọ́ọ̀bẹ ni mo nífẹ̀ẹ́ mo ṣe ní tó máa ń gbọ́ kí lọ wípé àwọn ọdún tó dá Are you sure? ara wà láì baby ní ayé Ege. lọ́nà wọn Ege. ara wà láì forever. Kò sí wàhálà tí ọkọ jẹ́lé sí bẹ́ẹ̀ náà. Ṣé wọ́n kí mo fọ́ ṣá? OLUKEYE Film Production. T&T blood, we don't fold, we don't run. From the gutter to the throne, yeah, we came as one. Mama pray for me, street show no love. If I fall tonight, remember T&T blood. T&T blood, same pain, same dream. Two worlds beating on the same street, same. If tomorrow no come, make them know us. To the lost bread, not T&T blood. Night ride, headlights, slow city breeze. Every corner gets secret, we don't speak it. Style away, but the mind full of fire. Not the whole blood, but the life no fair. We still there, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ọ̀dẹ sọ̀rọ̀. oníṣòrí orí bọ́ fún ìfẹ́ oníṣòrí burúkú tí mo tàbí ó fẹ́ mi náà oníṣòrí burúkú fún ìfẹ́. mama tó bá kọ́kọ́ tó lọ ní ojú ọ̀la máa tó kọ́. ayé kí n bọ̀ mi ò fẹ́ ṣe ṣé kò jẹ́ kó fẹ́ fi hàn yẹn. àmọ́ èdè ká sílẹ̀ ní ẹ̀rọ náà ọjà yín máa gbèrò sí. ọ̀yà máa tún wá sílé àlọ́ àkọlé. mi ò fẹ́ ṣé bí ọ̀njọ́ àti fi ọ̀rẹ́ gbé ìfún ẹ máa lọ́mọ ìfẹ́ mi ò fẹ́ o. ọ̀yà òṣìṣẹ́ bẹ́ẹ̀ mọ́. lẹ́yìn sí kan máa wọlé káṣọ máa wọlé. àgbébájú wa a ṣe idán mi jẹ́rìí ẹ̀ ọmọ líle idán mi mo jẹ́rìí ẹ̀. Trust you. If you cross my blood, you cross me too. Rainfall, sunburn, we survive. Same hunger, same hope in our eyes. No hero in the city of sin. Just brothers trying hard not to lose their skin. If tomorrow fade into dust, tell my story with respect and trust. No fear, no shame, no regret. T&T forever, don't forget. T&T blood till the lights go on. If the world shake, we still stand our ground. Sure. First breath to the final drum, to the gut. Dale, come on, get it. Hold it. Dale. See you later, yeah. That's 54, Majesty, Ogunmade. 64. Ogunmade Street. Yes, sir. Ìyẹn ní Ṣọ́lákẹ́. Gbẹ̀ngà. Kọ́lá yìí. Aláwọ̀ ara ẹ̀fọn fún àwọn. Ó lè ṣọ́ àpò wọn. Wà láì. Ok, no problem. Mo máa ṣiṣẹ́ lórí. Ẹ̀mí ìjọsìn. Update tó bá dẹ̀ tó pọ̀ náà, yẹ kí n máa dé. Ẹ̀gbọ́n tó mo léyà. Àléyà ti ìdààmú. No problem. Account number ṣì wà lọ́wọ́. Ẹ̀rọ máa lọ́wọ́. Àpẹẹrẹ. Ọmọ wọn ni bẹ́ẹ̀ agbágbá fún yẹ́yẹ́. Ẹni kò pẹ̀lú òkú agbágbá fún yọ̀yọ̀. Tó bá ti pè ọ̀nà ohun tààtà. Wàhálà ẹ̀. Jẹ́bíjẹ́. Don't stress yourself. Ìtura ìpín náà sọ̀rọ̀. Mo sọ fún ẹ pé tí nǹkan bá ti ń bọ́ sínú details ẹ̀ gbàngbàng. Orí pé wọ́n náà ti ń touche. Orí mi ti ń touche. Bó ṣe wà ń gbà yẹn tó mọ̀ ẹ̀gbọ́n kọ́ lélẹ̀. So ìwọ náà máa ṣe correction lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n máa sọ̀rọ̀ jù. So ìgbà mi wà tó wàá sọ̀rọ̀ títí onímọ̀ nǹkan tó ń sọ ó ti 100 máa lọ máa rí details. Sáré ọ̀nà aláìdè aláì máa ń bà. Send ẹ̀ sí mi ní wọ́n sá. Confirm. Sáré aláì wò. OLUKEYE Film Production. Nínú òkùnkùn mo ti ń rìn. Ọ̀rẹ́ di ọ̀tá láìsí ìtìjú kankan. Àwọn tí mo gbẹ́kẹ̀lé lónìí. Wọ́n yí padà, wọ́n fẹ́ kí n ṣubú. Ìyá mi sọ pé kí ló ṣẹlẹ̀ láwálé tẹ́ tó ń pè mí bí ẹni tó dákú.
ayé kì í ṣe bí a ṣe ń rò. It's my boyfriend. Ọkàn mi kún fún ìbànújẹ́, mo ń jà ṣùgbọ́n mo rẹ̀ lọ́kàn. Gbogbo ọba mi kún fún ìta, gbogbo ọgbọ́n ti di tútù. Mo rí ẹ̀sùn nínú ojú ẹni tí mo mọ̀. Ọláwálé. Ẹ̀jẹ̀ rẹ̀ tán ẹni jẹ. Ìjẹ́ mọ̀ ìkóhun ló padà ìwà ṣá. Pẹ̀lẹ́ o, wọ́n ti ka story fún ẹ. Jẹ́rẹ́ wo ló gbé ẹdẹ náà wéètò? Wo ọ̀gá Adé, kò sí ní Nàìjíríà náà. Èmi ni mo wà ní bíbá yìí. Ìdẹ́ tí ń sọ fún ẹ sẹ́fẹ̀rẹ̀ tán pé kó ṣe kí ni? Kó kú dà. So ẹ lè sọ fún mi wípé kí n ní sùúrù because the guy is your boyfriend. I know you more than yourself. Mo mọ̀ pé irú ọjọ́ èní máa wáyé. Jọ́ kí ló wá fẹ́ ṣe? Kò sí nǹkan tí mo fẹ́ ṣe fún mi. Nǹkan tí mo kàn wọ́n ní wípé bẹ́ẹ̀ kọ́ èmi máa pa gáì. Ọláwálé, kí ló dé tó máa ń ṣú ààrẹ? Èmi ni mo wà ń bí ìbáyìí mo ti sọ fún ẹ tẹ́lẹ̀. Wo á lọ kọjú Túndé o. Ọ̀gá Adé, ìlú òyìnbó ló ti wà o. Nàìjíríà bí ìbáyìí lè mi wà. Èmi ni mo lè ṣàlàyé ibi tó lè tẹ̀sẹ̀ bọ̀. Èmi ni mo lè ṣàlàyé ibi tó lè rìn sí. Wo Ọ̀gá Adé, calm down. Tí kì bá ṣe wípé ẹ̀jẹ̀ kan náà tó ń ràn nínú fèmí àti ẹ, ọmọ tí mo lè ṣe. Ẹ lè gbọ́dọ̀! What are you talking about? Wo sọ̀tọ́ mi gan bá ṣeré. Kí ló ṣí ẹ̀? Mo bẹ̀ sọ fún ẹ látàwọn ọ̀dọ̀ ṣe bí ẹ tó rí ẹ yìí. Kí ló ṣí ẹ gan-an? Ọ̀gá Adé ló calm down. Ibi báyìí ló bá mi. Èmi mo lè ṣàlàyé ibi tó máa rìn sí left and right. Kí ló ń ṣí ẹ? Ó dẹ̀ lọ wúde. Jọ kó calm down. Kí ló ṣẹlẹ̀? Pẹ̀lẹ́, Madam Africa, Madam Nigeria. Ó wá Nàìjíríà jù bẹ́ẹ̀ lọ yín o sọ pé mo dé látàgbọ́ nígbà mi ò mọ̀ tí mo ń ṣe. Hear this, tí ìfẹ́ bá ti yí orí ẹ̀, èmi ò ìfẹ́ ọkàn mi lórí ìdòlè. Mi ò mọ ọkàn tó pè nífẹ̀ẹ́. Ìfẹ́ ti sọnù tipẹ́tipẹ́, ó ti wà nínú kíni, ó ti wà nínú kànga. Mo ti ṣe kíni, àgbàlagbọ́n ó ti gbé ìfẹ́ lọ. Bọ́ọ̀nù mi ò lè ti torí ìfẹ́ kí n fi ìfẹ́ kó ṣe kíni kí n fi replace ẹ̀mí bàbá ti. Má gbọ́, ibi tí o ti ṣe kíni, o ti ń pọ̀ dáadáa. You think say because of I'm using respect. That is why you can talk to me anyhow. You know me. So my tó àwọn àjẹsà. I'm so fucking what? Ọláwálé so fa gbòòrò. I'm your sister. Forget about that. Èmi ni mo wà ní Nàìjíríà yìí. Ọláwálé, respect yourself. Hear this. Age is not a sex. Oh. Yeah. I will let you know that. I'm not joking with my dad. Oh. By Friday, mo máa fi kàrà sí. Wo Ọláwálé má lọ waste life ẹ, mo ti sọ fún ẹ. Wo ẹni tó ń wo yẹn, kíni ó ní o, ó sábà ẹ̀kún, ẹ̀bùn gangan, ó sábà kejì. Tọ́lá ni. Mo ti sọ fún ẹ pé èjì kan náà fi ń ṣe. Okay. Do your worst. Friday. Kò máa rí pé mi. No wàhálà, do your worst. Idiots. Kí ló ń ṣọ́ ọmọ yìí gan-an? Mo dẹ̀ bá ẹ sódẹ̀ bá sọ́dẹ̀ ká gíríbọ̀dì. Nàìjíríà yìí ló bá mi náà. Ọláwálé, ojú ọmọ kan tí mo nífẹ̀ẹ́ sí. Gbogbo ara rẹ̀ kò bá mi dánwò yìí. Kò dẹ̀ ní dákẹ́ fọwọ́ ara mi ṣe ara mi lórí o. Mo tẹ gbọ́ ọ. Tábà ló máa yọ lóòrùn tó bá yọ olóògùn ọkọ̀. Ọláwálé, kò kí ń ṣẹran rírọ̀. Túndé. Ìgbésẹ̀ àwọn olùgbé lórí ọ̀rọ̀ ìgbà ìgbésẹ̀ àwọn olùgbé lórí ọ̀rọ̀ dé láti rí Túndé. OLUKEYE film production. Where's my phone? Nínú òkùnkùn mo ti ń rìn. Ọ̀rẹ́ di ọ̀tá láìsí ìtìjú kankan. Àwọn tí mo gbẹ́kẹ̀lé lónìí. Wọ́n yí padà, wọ́n fẹ́ kí n ṣubú. Wo Túndé kì í ṣe nǹkan tí mo bá wà nílé. Kí ló ṣẹlẹ̀? Ṣé gbogbo ohun tí mo expect fún ẹ sí kò yí ẹ ni? Ó wá dẹ̀ di mú díẹ̀ náà. O understand nǹkan tó wà nílẹ̀ ní Túndé. Kódà mo tún gbọ́ information pé coming this Friday, wọ́n bá pa ẹ̀sùn tẹ̀. What? Yes. Are you serious? You understand? Okay. Kí ni wàá lè bá mi sí náà? Wẹ́, bó bá ṣe ń lọ, màá máa update ẹ̀. Update? Yes.
Hello. Yeah, I booked a ride. Are you the one? OLUKEYE's film production. What should I be expecting you? Already Why? I want him to break a Okay, no problem. I'll be expecting you. One hit pada, one fake show. OLUKEYE's film production. Nínú òkùnkùn mo ti ń rìn. Already ọ̀tá láìsí ìtìjú kankan. Àwọn tí mo gbẹ́kẹ̀lé lónìí. Wọ́n yí padà, wọ́n fẹ́ kí n ṣubú. Ìyá mi sọ pé kí n ṣọ́ra. Ayé kì í ṣe bí a ṣe ń rò. Ọkàn mi kún fún ìbànújẹ́, mo ń jà ṣùgbọ́n mo rẹ̀ lọ́kàn. Gbogbo ọba mi kún fún ìta, gbogbo ọkàn ti di tútù. Mo rí ẹ̀ṣù nínú ojú ẹni tí mo mọ̀. Ẹ̀jẹ̀ lẹ́tàn ẹni jẹ. Ṣọ́ọ̀ṣì pè fún. Gbígbé ẹ jáde kí fún tún ẹ ṣe adé. Àbórí ẹ̀ dáa, ó máa wojú kó tó máa sọ̀rọ̀. Èmi àbáwọn mọ̀. Yálà ìjà ẹ̀ lè mí jẹ. Yálà ìjà ẹ̀. Àwọn bàbá ńlá kù ẹ̀, àwọn lè mí jẹ ìwọ̀kẹ̀. Káì, ó kàn lè jòkó báyìí o, ọmọ pọ̀ síbẹ̀ o, ajé. Afẹ́kùn yẹ̀ ṣe, gbogbo kí wọ́n pa èèyàn máa lọ bèèrè ara ẹ̀ ọlọ́. Tó bá ní bàbá tó lówó lọ́wọ́, tó jẹ́ chip tó lówó lọ́wọ́, lọ gbé wá. Àwọn lè mí jẹ kó ṣe ìwọ̀ ìwọ̀kẹ̀. Màmá tó ń bẹ̀ nǹkan 100 naira 200 naira tó ń ta yìí. Wọ́n gbèrò wá tó onígò wá ta NSC Market. Kì í ṣe báwọn eléyìí mi sọ fún ẹ. Ní Market, Bákájí ó ti yẹ. Ọdún tó sórí ta ìmọ̀. Ọ̀gbẹ́ni bọ́lá ẹ̀mí kókó ṣì dànù kí ló fẹ́ bá mi sọ kókó ṣì ẹ̀ lọ. Àtẹ̀pá tó ní ìta pàtó etí. Ọdún ọ̀gbọ̀n fẹ́ máa láì. Láti máa wà ajé. Máa bọ̀ lọ fẹ́ bí ẹ̀sán bàbá alákùnrin tó mú ẹ wá síbi. Ṣọgbọ́n. Bẹ̀rẹ̀ pẹ̀lú ilé tó gbogbo. Ó lé tó kí ni? Òun bá mi sọ bí ẹ tó yẹ ti dànù. Ọ̀gbẹ́ni kó ṣì dànù kó kúrò bí jàre. Wà ó lè lé mi bẹ́ẹ̀ náà. Mo mọ bọ́ tí mo sọ. Dídé mo lè domi lé ẹ lórí dídé. Dídé máa domi sí ẹ lórí dídé. Màmá Ọlọ́run ni ẹ jọ. Ó ṣì dànù lórí balákùbà. Ó ṣì wèrè. Balákùbà báyìí lórí òní lẹ́vù. Dídé òní lẹ́vù. Tọ́lání. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu pé mo pè é ní pàtàkì. Ó ní reason mo pè é. Okay. Because last time tí mo lọ ṣe fàájì, mo notice ìyàn kan. So, ó ní àwọn mẹ́ta, guys mẹ́ta kan tí mo dẹ̀ mọ̀ pé àwọn guys yẹn èmi náà ń trace. Guys. Ìkan ga, ó dúdú ní olórí. Ìkan slim, ìkan dàbí ó ní bọ́ọ̀dì gẹ̀ẹ́dà. Kó má lọ jẹ́ kí àbúrò ẹ wà láàrin wọn, mo ti ní kí n confirm lẹ́yìn. Ewu làbúrò ẹ ní ìgbẹ́. Túndé, àwọn mẹ́ta, wọ́n tracy. Ìkan ga. Ó nírun lórí. Ó nírun lórí. Àbúrò mi nìyẹn. Àbúrò ẹ nìyẹn. Bẹ́ẹ̀ni, Ọláwálé mi lọ́kàn. That's my brother, yes. Ètò ara rẹ̀ fún mi. Wáyé pé mi ò lọ kù, mo kàn lọ act. Ṣé mo pín ìgbàdá àwọn táwọn sọ ìkọlà máa sọ? Àbúrò mi nìyẹn. Sí wàhálà, sì ti mo dẹ̀ ti mọ bó ṣe jẹ́. Nǹkan kan gbọ́dọ̀ sọ yìí o. Nǹkan gbọ́dọ̀ sọ Láwálé. Sí wàhálà. No wàhálà. Sure. T&T blood, we don't fold, we don't run. From the gutter to the throne, yeah, we came as one. Mama pray for me, street show no love. If I fall tonight, remember TNT blood. TNT blood, same pain, same shame. Ọtí mo máa fọ́ fún ìyá ẹ̀ ní ẹsẹ̀ Ọlọ́run sẹ̀. Èmi àti ẹ̀ together forever ni Ọlọ́run. Every corner get secret, we no speaking. Started with nothing but a mind full of fire. Bí àwọn máa wojú yẹn máa pa. Àjẹ́ mi kọ́ lè kú torí tiẹ̀. Ẹ tó máa kú torí nǹkan tó wíta nìyá ìyá rẹ̀. I need together forever ni. Ìgbéró tí mò ń ṣe lórí ìyá ẹ̀ pé insurance tó Èmi náà mọ̀ sẹ́, àní òun mọ̀ ọkọ ṣe wọ́n ní kí n mọ́kọ wá ní sẹ́.
ìyá mi sẹ́ ìyá mi kí wọ́n kọ́ wálé wà á ṣọlẹ́ burúkú ní ìjà ẹ̀ ṣó ní òní fẹ́ mi ni àbí kí ló ń ṣàlá ti sọ. Wà á tó wà á fẹ́ mi dáwọ́ fẹ́ mi ṣó ń wá ẹ̀mí ni. Wà á mi ìsọdún ní ìfún ọdún ìgbà yìí. Gbogbo fífẹ́ àwọn kọjá kájọ máa wà látẹ̀tẹ̀ kájọ máa ṣe ok ká máa gbé longo sí longo ká máa gbé langa sí langa àbí kó tí ìyá ẹ fẹ́ máa ṣe ní àbí ó fẹ́ lọ́mọ ìyá mi àbí àwọn tó ń kọ́ ìyá mi tó bá jẹ́ ìyá mi fẹ́ lọ́mọ ọmọ ó fẹ́ àwọn ọmọ ẹ̀ o. kó lórí ẹ̀ ọmọ òwe yé ẹ̀ lọ. àwa bíbí lọ bí mi ṣé kí n má bímọ ní ṣó ń wá ẹ̀mí ni. bẹ̀rẹ̀ sáà kí gbóró èmi jẹ́ ọkùnrin tí ó kúrò àdìgbò. bọ́sí mo fi máa fọ́ fún ìyá ẹ̀ náà nìyẹn. ìdílé náà máa ń ṣe ìyá ẹ̀ àwọn àgbè ìyá ẹ̀ máa gbé mi délẹ̀. kí ló ṣẹlẹ̀? kí ló ṣẹlẹ̀? kí ló ṣẹlẹ̀? kí ló ṣẹlẹ̀? ọ̀nà àwọn ẹlẹ́bẹ̀ẹ́ àwọn fáwọn ti wọnú àgọ́ ọ̀tọ̀ bá sọ àjẹ́ alákùú àálẹ̀ ti lé wa lé ìfẹ́. ìgbà ọ̀rẹ́ mi wọ́n fẹ́ kí ló ṣẹlẹ̀? èmi náà ṣẹlẹ̀ àwọn sparrow wọ́n ti kó àwọn tó kúrò wá. ṣé kí ló sílẹ̀? ọmọ wa bí ọ̀rọ̀ ti lé wa pàṣẹ. wọ́n lé wa bí ẹran ni. wọ́n lé wa kan lé. kí ló ṣẹlẹ̀? wọ́n lé wa bí ẹran ni sẹ́. ààrẹ ń já yín tán pé kíní láti lẹ̀ pé arábíà yóò ṣe é. a ti ṣe ti tẹ̀. ṣé máa ṣe kí ni? ó yà àwọn tó kúrò. wọ́n ti tẹ́ bẹ̀. wọ́n ti lé mi wọ́n ti padà. ẹ ní wọn. ẹ ní wọn. wọ́n ti kọ́ bí lẹ̀. ọlọ́jà ní bọ́ọ̀dù. kí ló ṣẹlẹ̀? ẹni gbé bẹ̀rẹ̀ fèrè sábàtà. Oluka's film production. Nínú òkùnkùn mo ti ń rìn. Ọ̀rẹ́ di ọ̀tá láìsí ìtìjú kankan. Àwọn tí mo gbẹ́kẹ̀lé lónìí. Wọ́n yí padà wọ́n fẹ́ kí n ṣubú. Ìyá mi sọ pé kí n ṣọ́ra. Ayé kì í ṣe bí a ṣe ń rò. Ọkàn mi kún fún ìbànújẹ́. Mo ń jà ṣùgbọ́n mo rẹ̀ lọ́kàn. Gbogbo ọba mi kún fún ìta. Gbogbo ọkàn ti di tútù. Mo rí ẹ̀ṣù nínú ojú ẹni tí mo mọ̀. Ọwọ́ méjì fèèyàn kan ìbá ńlá idán burúkú tí ń da gbóòrú tó á lè ó ṣe bá. As ọmọ líle where I be, I don dey observe you like 4-5 days now. Mo dẹ̀ ti fẹ́ ń ta yín ti pẹ́ tí mo fẹ́ rí yín. Òun ló wá fà àwọn tí mo fún ní information yín ló wá fún mi ní sísítà yẹn pé ó yá as ọmọ líle pé you dey here na wá sí máa show for here. Tó á lè mú ṣe bá. Kí ló ń wá mi fún àti pé ta ni ẹ? My name na AK. Sharpshooter ọmọ líle. But mo fẹ́ rí yín fún pọ̀. As ọmọ líle where I be like 2 years ago, èmi ti kú rí o. Wọ́n ti pa mí rí. But as ọmọ líle where I be, mo ń wá aláyé kan. Aláyé yẹn dẹ̀kẹ̀rẹ̀, mo mọ̀ pé na true you are fit see am. Èmi ò ń fọ́ fógun o, arógun má sàmì sẹ́ta wáyé o. Àwa já mi tán pé if I don't see you, I go see the aláyé. Mo ń wá òun yé. Àlàyé yẹn ṣẹ́ mi gan-an. Níbi àbí ọdún méjì sẹ́yìn, ó fún mi níṣẹ́ kan. Ó ní kí n lọ jan nígà kan. Nígà tó ní kí n jan yẹn, ó máa ń ṣe bẹ̀tà sínú àdúgbò ọmọ líle lẹ́yìn. Òun náà máa ń ṣọ̀kẹ́ sáwọn ọmọ oró lẹ́nu. Àṣẹyìn ló àṣẹyìn bọ̀, èmi jẹ́ kó yé òun yẹn pé ó yá o. Ọmọ ilé ikú ò gbọdọ̀ pa because ikú ń pẹ̀ta lójú ọ̀run. Mo dẹ̀ sọ fún òye pé mi nílé tẹ refund náà gẹ́gẹ́ bí ọmọ líle tèmi jẹ́ torí mo ti fowó gbádùn. Òye rẹ̀ rò pé ó yá kémi náà ṣọ́kú. Ó wá rán kan náà colleagues mi sí mi. Ó ṣàránṣẹ́ tí wọ́n sí ní pé kí wọ́n pa mí. Àtàwọn ọmọ líle táwọn náà jẹ́ àwọn náà gbé ìbọn wọ́n yìnbọn fún mi bàbá. Èmi náà dẹ̀ ṣe kí ni mo kú lóòótọ́. Àmọ́ mọ̀jàmọ̀ sábà òun la máa ń ma kíkanjú lójú ogun. Ẹ má bínú bàbá tó ṣe bí òwe wájú. Èmi ò kú lọ́dún náà lọ́hùn o, bọ̀ mo dẹ̀ngẹ̀ po tí wọ́n fi lọ torí tí bá ṣe bẹ́ẹ̀ tó bá rí pé bọ̀yàn wọlé wọ́n lè yí mi lọ́rùn. Ẹ ṣáwọn náà èmi dẹ̀ mo wá lọ sí underground mo lọ live lifestyle níbẹ̀. After 2 years nísìn mo fi rò pé kí n padà wá kí wá take revenge. Bọ̀gbà tí mo dé sínú àdúgbò mi ò róhùn yé yẹn ọwọ́ ní ti bá ti rí mo máa róhùn yé. Bàbá èmi ò wá ṣe ń jàǹbá ọ mi ò dẹ̀ wá ṣe ń bàdó òun yé ni mo wá.
yé olóyè tí wọ́n sọ yẹn tó bá ń rá kúrò òye ti tẹ̀lé tipẹ́tipẹ́. àlá. kódà tó bá gbé sàárè wọn ò ní lè gbé wọn jáde tó bá ń rá kúrò. àmọ́ kí ni nǹkan tó wàá fẹ́ látọ̀dọ̀ yìí. ọmọ ó dùn mí gan-an mo fẹ́ kó jẹ́ pé ìbọn burúkú mi ti máa fi ń ṣiṣẹ́ ibi tí máa fi ń pa ọ̀pọ̀ èèyàn yẹn mo fẹ́ kó jẹ́ pé mi gangan ni màá fi ìbọn yẹn kùn yé but inú mi náà dùn pé nígbà tí màá dé náà òun náà ti lọ ẹ̀ẹ́dẹ́gbọ́n tó ṣẹlẹ̀ náà nípò òye ni mo fẹ́ pa òun lèmi fi ń wá yín pé kẹ́ get me through yẹn bọ̀ kò sí wàhálà náà anything tẹ́yìn bá fẹ́ èmi máa ṣe fún yín torí èmi ti padà sí ìlú báyìí sí wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ pé ilẹ̀ ràn táwọn sì tó á lè mi ṣe báwọ̀. Bódì ṣe ilẹ̀ ṣó pẹ̀lú gbogbo tó sọ. Tàbá lọ wo throwback mi ti pààyàn gan-an. Wo bí? Mo ti pààyàn. Wojú mi. Ògo. Tí máa lọ find out pé mo lọ jẹ́ spy, mo lọ jẹ́ bákan. Wojú mi dáadáa. Tó bá lọ jẹ́ pé ibi tí mo róye lọ, mo gbọ́ máa padà lọ sí wàhálà. Ìjọba gbòjú gbọ́ lóyún mi dáadáa. Kò sí gèlè máfọ̀ làwọn ọmọ oró máa ń sọ ó ní fọ́bà mi. Sí wàhálà. Who with time? Two hearts beating in the same street scene. If tomorrow no come, make them know us to the last breath. Now T&T blood. Night right, headlights low. City breathing. Every corner get secret. We no speaking. Agbára Ọlọ́run ọba lọ́ba tó máa ń rẹ̀ dálẹ́ ẹkún abàmìràn yẹn lẹ́kún. Ẹni bá sọ pé kò lè mí ṣẹlẹ̀ sí yín kò dùn kóun náà bẹ́ lóhùn kí irú àdánwò bẹ́ẹ̀ kó wọnú ìdílé wọn ológun ìdílé wọn kọ́nà ń buná pa omi òkú lórí ìdílé wọn. Àmọ́ ṣó wá rí bàbá kú ní o ṣọ́ngbà bàbá kú ní ṣọ́ngbà kọ́ ọmọbìnrin lòmí wà tó bá lè ń ṣẹlẹ̀ lọ́gbọ́n tó máa ń ṣẹ́gun lọ́gbà ìwọ̀n bá ní tọmọbìnrin lọ́rọ̀ ológúndé àwọn àrólé àwọn ọlọ́mọ akọ̀tún ilé ológun wọn ò rí pé èmi bá mi ọmọ àwọ̀ ilẹ̀ mi wà ilé làwọn bàbá mẹ́kẹ́ mẹ́ta kẹ́ mẹ́bí ṣọ́pẹ̀ ṣọ́ngbà kò wá ní dá àsìkò tí bàbá yín kú yìí kí a máa jẹ yìí kò wá ní dá àsìkò tí bàbá yín kú ẹ̀ kẹ́yìn fáyín ká máa rùn palẹ̀lú ṣọ́ngbà ẹni láti máa túra ṣe káyé máa rí káyé ní dá lọ́tún bóyá wọ́n mi wá mind láti látàlẹ̀ méjìlá nínú àwọn ilẹ̀ àwọn bàbá mi lè gbọ́ kí n fi tán yẹ ṣe nǹkan tí mò ń sọ ni pé tèmi àti ẹ̀ tábàjọ́ ń fẹ́ràn ṣùgbọ́n màá máa mú nínú owó àti màá fi tọ́jú ẹ̀ má wò pé bí a mo fẹ́ lo advantage pé bàbá yín kú o sọ kí bàbá yín tó kú náà mo bẹ ṣe ń fẹ́ lá nínú street yìí báyìí ẹ máa ń to convoy lè mi àwọn òde lówó tó convoy but ọlọ́run mọ̀ ó jẹ́ kí orí gbádùn lára mi jẹ́ kí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ kí mi náà dé l'opportunity láti lè bẹ́ẹ̀ sọ̀rọ̀. ẹ ṣé mo dúpẹ́ sọ fẹ́ẹ́ ti délẹ̀ ìgbà tẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ lọ yíyan ó pọ̀ nílá ìgbà tẹ́ máa parí ẹ̀ sọ pé kí ni àti yóò mọ̀ fẹ́ ra ṣé ẹ mọ̀ kan tó ń ṣe yín sá ẹ̀yin gangan ni mò ń bá wí ṣé ẹ mọ̀ kan tó ń ṣe yín sá ẹ fẹ́ máa fẹ́ èmi mi ò rò pé orí yín ó dàpọ̀ sún sẹ́yìn díẹ̀ ẹ fẹ́ máa fẹ́ èmi mi rò pé gẹ́ta ara yín rárá. nítorí ṣé mi wọ́n tàn kálíbà tó ń fẹ́ ni. ẹ̀yin náà dá o. náà mò ń bí ẹni béèrè ọ̀rọ̀ ni ṣé mi ló wá lẹ́nu gbàgà ló ń bú ẹ̀yìn ṣebí lẹ́yìn kú bàbá yẹn níbi tó ti ń ké ọ̀nà àkọ́ làwọn ọmọ fóònù pé ògò tí fóònù mọ́ lọ́wọ́ ẹ̀ ìsì báyìí fóònù lọ́gbà tó ń sọ lóṣooṣù àwíkáwí olórin abẹ́ bẹ́ẹ̀ náà sẹ̀lẹ̀ ti Yomeja ìwọ̀n gbé Yomeja sí gbàyà ṣé Yomeja mọ̀ ẹ̀rí are you a born or son of Yomeja owó àwọn mi ti wọ́n sọ fún mi pé èmi sí ẹ̀ wọ́n bí èmi fẹ́ ràn ẹ́ lẹ́rù ni tó bá dà sọ pé kí n máa ràn ẹ́ lẹ́rù máa gbẹ́rù ẹ lọ. ẹ lè ràn mí lẹ́rù torí ayé tí ìgò tí kú olójú kan torí ẹ mú fìlà bí àrò nìsín ẹ jẹ́ fìlà sẹ́gbẹ̀ẹ́ kan ayé tí ìgò tí balance ẹlẹ́ fẹ́ ràn èmi lẹ́rù ẹ̀yin náà dà. ṣé o ń bẹ́ẹ̀ sọ aṣọ tí mo wọ̀ ni. kí lẹ kó sí. ọmọ alákìíní sí orí. mo rí ẹ̀gẹ́ dùn wọ́n ti bẹ́ẹ̀ mísì ẹ̀gẹ́ mọ̀ ó yẹ kẹ́ ẹ lè gara kẹ́ ẹ lè mọ̀ kọlu sẹ́yìn ẹ̀ ń tó tèmi ẹ wo mo fi ọwọ́ yín wọ̀ yín o next time tẹ́ bá tó bá mi sọ orúkọ tẹ́ sọ yìí ìyá ga jù yín lọ ẹ̀yin náà dà tẹ́ ẹ̀ka kọ̀pọ̀ bí àgbọ̀fẹ́ léwé ẹ lọ́rùn lásọ lẹ́gbẹ̀ẹ́ tẹ́ báwọn ẹgbẹ́ yín ṣe máa ń lásọ lẹ́sẹ̀ lásọ yìí.
Àwọn mo respect yín. Tó bá respect mi kó lé burúkú eléyìí gold. Eyín ayége mọ́ṣáláṣí alájà. Wọ́n dà fìlà sẹ́gbẹ̀ẹ́ kan. Bọ́m nísìnyí bá máa bẹ́ẹ̀ ṣe é lọ́nà ó lé burúkú onírun táǹgù. Àgbà tí bàbá ẹ̀ ti kó lé burúkú kò rówó tún kò rí irun tó ń ṣe. Irun gbogbo wèrè ló ti jẹ́ wájú yìí. Kí ni wèrè ń jù? Kí ni? Ìdí àbàṣà ṣé kí bẹ́ẹ̀ fọ́ọ̀sì? Ìdí arẹrẹ, ìdí òjé, ìdí mọ́níyà kò ní dá fún àrà pàgbẹ́ nípa máa pẹ̀gbẹ̀jẹ. Kí ni wèrè ń jù? Ìdí òfò tání ìdí òfò tání ìdí òfò. Háì olébùkún kẹyìn agége mọ́ṣáláṣí alájẹ náà kẹyìn Mẹ́kà. Àwọn èyí tó ní NAFDAC number òrè máa ń jù dì. Useless but Tom. Shaking by force. Ẹni fi òun ká máa parọ́. Ìdí ẹ̀ náà lèmi náà fọ́ fún. Ilé tí ń bá fún mi pàpàpà tó fẹ́ dáadáa. Èrò ni máa gbà tí ń gbé àga pàpàpà tó fẹ́ dáadáa. Ìwọ bájá bá pógún ẹ̀yìn ọ̀gbìn ló ń ṣe. Bó bá pógún tó bá pọ́gbọ̀n. Inú àgbo tèmi Keranmajele fáńfáńmá. Èmi ní gbogbo ọmọ rẹ̀ yẹ̀ tẹ̀. Ọmọ àwọn ọ̀rẹ́ mi wà ókú mẹ́ta lọ́la àwọn olùkí báyọ̀ ṣe. Owó ilẹ̀ àtòbìnrin. Obìnrin bá rí ọkùnrin àwọn olùkí bá sọ pé òun ò know the name getting loud. I'm on life not fair, but we still stand. Handshake strong. Bàbá líle fún àwọn líle. Sálẹ̀ ìbánilélé Yorùbá ní chopper. Ana chokia. Bá mi ìṣòro ọmọ tó wà wájú yìí. Ọmọ líle tèmi ni tó dẹ̀ lóyà dáadáa. Ó máa ń ṣọ̀kẹ́ sí mi, ó lè máa ń ṣọ̀kẹ́ sí. Nínú àwọn ọmọ tí mo mọ̀ pé ó lóyà dáadáa ń gbà wọn. Lórí màtá tó wà ń lẹ̀, èmi ti gbé débẹ̀ lọ sí ṣàlàyé fún because ìkan náà ọmọ ṣé wọ̀nyí òun ló ń dé ti ọmọ yìí. Ọdún bàbá yẹn náà chip náà bọ̀ kò lọ fà. Èmi wá sọ fún ọmọ ilé pé àtọmọ líle tóun náà jẹ́ pé báwo la ṣe lè mú ṣe ọmọ wọ̀nyí yẹn lẹ̀ tàdé máa jẹ tàdé máa kí ti fọ́kọ̀ fún gbogbo yẹn. Ó ti sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún mi but a kì í fa orí lẹ́yìn lórí ohun mo ti sọ pé kí n wá síwájú lẹ́yìn náà ni. Bàmí aláwọ̀ aláìmí ní gbọ́kú. Mo ṣàmì fún bàbá òun ní gbọ́kú bàbá láéláé. Tó wá lè bá mi, a ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, mo dẹ̀ ti gbé débẹ̀, mo ti jẹ́ kó yẹ nǹkan tó fẹ́ ṣe. Òun náà dẹ̀ ti wíṣì láti ṣe nǹkan ta ní kó ṣe. Wọ́n bá mi sọ àwọn one or two things kan, òun fi ní pé kóun náà wá síwájú ń bá mi sọ̀rọ̀ owó, mi ò lè understand it. So, èlò ló bá dé. 1M ní Bàmí. Ogun fẹ́ pa ẹ̀ ni. Lóbùkún lọ́mọ ẹ̀yà amúdẹ̀dí sọ fún lóyà o. Àbá mi lè hàn lóyà ni o. Tí wọ́n dẹ̀ bí ọkọ ló sọ fún mi, ó déwájú aráyé sọ́ọ́ dé $1 million. Ó fẹ́ gbẹ̀yìn dẹ̀bọ̀ jẹ́. Èkè ìsílẹ̀ ọdún fẹ́ lóyà ìsílẹ̀. Ṣèbí kò jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni Bàmí. Ṣé o gbọ́dọ̀ ní Azar? 80-55. Street no they Take sleep. account. Light and shadow for Lagos now. Smart. Bàmí ṣé mi ní gbọ́kú ni mo ti rí. Owó ni ìyá ẹ ti gbà ẹ́ o. Bàmí ẹ fọkàn balẹ̀ láàrin 3 days mo ti mú iṣẹ́ yẹn lẹ̀ fún yín but ẹ má jẹ́ kó ní gbé mi mo fún yín ní pàṣẹ. Gotta be smart, no time to slack. Every step forward, never look back. From the gutter dreams to the stars, only the smart ones make them far. Òun náà understand lẹ́yìn bá fẹ́ lo scope ló kù. Fébè mo fẹ́ rí bàbá. Báwo ni lè pa ọ́ fún yín? Iṣẹ́ rí bọ̀bọ̀ la fẹ́ pa yín. Mo wá ìyá ẹ̀ gan. Bàbá pa tán. Ẹ jẹ́ fún mi privilege tí n ta kidney. Smile on the face, danger within. One eye front, one eye back. Survival code, stay smart. Gotta be smart for the streets so cold. One wrong move and the story unfolds. Eyes wide open, not made of stone. In the city, you're on your own. Gotta be smart. Abo oníkan tí mo rí ṣá. Ọ̀gbẹ́ni búlẹ́ẹ̀tì jẹ́ kó dìdí ṣá. Búlẹ́ẹ̀tì dáná. Ọmọ ìrẹ́ wa o. Àlàyé kí ló ń ṣe é náà tújú ká náà bàbá. Ọ̀gbẹ́ni búlẹ́ẹ̀tì tí bàbá lẹ́nu Mo bá wẹ̀ ṣe ń gbọ̀n, ó ṣe bí ọmọ kékeré. ọmọ
àbí kí mi ṣàyà kejì ni. ẹgbẹ́ ẹ̀sìn. àbí ẹ máa jẹ́ náà nìyẹn. wọ́n àbí abúlé ti ká. Àlàyé tújúká kí ló ń ṣe ẹ́ tújúká. ọ̀gbẹ́ni ṣe náà máa ibi tó wà yìí gbádùn squad ni mo máa tọ́jú ẹ kí ló ṣe orí bí mo ṣe ń dán ni. Lucas Film Production nínú òkùnkùn mo ti ń rìn. ọ̀rẹ́ bí ọ̀tá láìsí ìtìjú kankan. wọ́n yí padà wọ́n fẹ́ kí n ṣubú. ìṣàlọ́jà ẹni fọ́ọ̀kì pọ̀ dẹ́fẹ́ ẹni lẹ́rú ló lẹ́rù. ayé kì í ṣe bí a ṣe ń rò. ọkàn mi kún fún ìbànújẹ́ mo ń jà ṣùgbọ́n mo rẹ̀ lọ́kàn. ẹni fa gbogbo bá mi kún fún ìta gbogbo ọkàn ti di tútù mo rí èṣù nínú ojú ẹni tí mo mọ̀. Ìfẹ́ mi. Àdùnní mi. Bango, I cannot do without you. Ìfẹ́ mi. I cannot live without you. Ó máa ń dá mi lọ́rùn. O kàn máa ń fọ́ àdùn àṣẹ dán mi. Kí ló ń lọ? Ayọ̀ ni. Bọ̀ nǹkan tí mo fi lè ní trust wọn nínú ẹ̀ ni pé bó ṣe wà ó máa lókìbọn o. Bébí mi ní kankan o, bí mi ṣe rómo orí ọmọ ìgboro lèmi o. Tó máa yin ẹ tí kò ní wọlé àzọmọ gbòòrò tó jẹ́ náà. Àkàn ń ṣe àzìn rọ́gẹ́ dí òun ni. Àzá ọ̀nà ò ní kankan ò lókìgbé ò lókìbò ò lókìkú mo ò lókìnítì. Baby, just a rọ́gẹ́ something mi ní kankan. Àbórí gbéra lára mi ní kankan. Kò sí wàhálà, máa gbé ẹ débì kan. Kí ló tọ́? Àwọn àtọmọ̀gbò tèmi jẹ. Mo wá wọn lọ tó ti tẹ́mi náà máa ṣe ọmọ jẹ́ ọmọkùnrin òtò. Ṣọ́bọ̀ kò jẹ́ látún ò ṣe ṣe wèrè ni. Bẹ́ẹ̀ ni. Mo gbọ́dọ̀ ní gbogbo àwọn ayẹta ò kí bọ ò kí da ò kí gbogbo ẹ̀. Bọ̀ ṣé o mọ̀ tó bá di next week mo fẹ́ kó wá sílé mi tó bá ti wá máa mú ẹ débi tí mò ń sọ yẹn. Tó bá ti ń bọ̀ just call me let me know. Are you sure? Baby. Fọkàn balẹ̀ náà àìdé. T&T blood, we don't fall, we don't run. From the gutter to the throne, yeah, we came as one. Mama pray for me street show. Mo rò pé mo rójú ìrí o. Èmi ò bẹ̀rẹ̀ sá. Èmi náà lẹ́kọ̀ọ́ yìí o, òkùnkùn mẹ́kí ọmọ ajé mu tábà oògùn. Èmi ò gbárùgbó alárúgbó lọ nígbẹ́ lọ rè ṣóògùn láyà nítorí ọjọ́ ogun bá le. Ẹ sọ fún alárúgbó kó parúgbó rẹ̀ mọ́ pé gún bàbá mi fẹ́ gbòde èmi ò gólé olórí wa tiẹ̀ mọ́rùn. Ewé ń jẹ́ láàrin yìí oògùn jẹ́ o, oògùn tí ò bá jẹ́ ewé rẹ̀ lòkù kan torí pé ewé kan mò ń pé ìgbéwé ní jẹ́ mi lójú ọlọ́ ìgbéwé ni mò ń pé ẹgbẹgbẹ̀rún ewé ní jẹ́ mi lójú ọlọ́ ìmí lọ́lọ́ òfìlọ́ ògbìn mi látàrí ìfijú ògbìn mi làdó òkó ògùn sí. Mo lóògùn nǹkan tó bá fẹ́ gan ọ̀nà kan sọ fún mi. Bàbá ibi tẹ parí ọ̀rọ̀ sí ẹ̀gbọ́n jẹ́ kí n lọ. Orí oògùn kan sọ pé bí mo ṣe ní lójú ìgbà kẹsì jí kẹrù mi ní agbára. Arákùnrin lóòótọ́ ni mo lóògùn tóògùn mi sì jẹ́ bí iná ti gbà bí ẹ̀tù àmọ́ ti pé kí n ròyìn lágbára yìí wọ́n ní mo kó bàrà mo yà bàrà onítọ̀hún ríbi tí ó yà sí ni tí yóò bá ríbi tí ó yà sí yóò fi gbogbo ara kó ẹ la sì lọ́rọ̀ bá a bá là kí ìyé èèyàn ìbẹ́pẹ́ ò ṣeé jẹ lódìdí àfi bá a bá là á bóbìnrin rere bá jókòó àṣẹ laṣọ ẹ̀ bá bẹ́. Kí ni mo fẹ́ rú ọ lágbára lé lórí ṣé lórí iṣẹ́ rẹ ni àbí lórí kíni mo fẹ́ kọ́ bù mí gbọ́. Bàbá lórí iṣẹ́ tó dẹ̀ túmọ̀ sí wípé ẹ̀yin àgbàlagbà lẹ máa ń sọ wípé jẹ́ ọmọkùnrin. Bẹ́ẹ̀ni. Mo ṣe ní pé kí wọ́n gbà tàpá. Tó bá rí bẹ́ẹ̀ náà irú iṣẹ́ wo lẹ̀yin ṣe o. Ẹgbẹ́ tiwa. Lucas Film Production. Nínú òkùnkùn mo ti ń rìn. Bàbá ẹ má jẹ́ kẹ́rù báyìí
ẹ̀rù bíbà bíi ti bó. Wọ́n mọ̀ wípé àpáta pààrà lẹ́yìn náà. Mo mọ̀ dáadáa, mo mọ̀ déédéé. Mo mọ̀ wípé gbóná bí àpárá. Òun náà ni mo ṣe ní pé kí wá bá yín. Mo mọ̀ wípé ẹ̀ ń ṣe ní bí yìí nìkan. Ṣẹ̀kẹ̀rẹ̀ mi ò ṣe é fọ̀pá yìí, ológun mi ò ṣe é fọba mú. Èmi tí mò ń gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀. Wọ́n sì ọ̀jìnà. Torí pé èèyàn tó bá wálé ayé tí ò fẹsẹ̀ ẹ̀yìn dílẹ̀ irú wọn máa ń yọ ṣubú ni. Ọ̀ọ́ni yọ̀ ṣubú o. Ṣé orí ilẹ̀ tán rí olójú ọ̀ọ́ni tẹ́jú lẹ̀ mọ́lẹ̀. Wọ́n fi òdì ayé wọ́n fi dì ọ́. Àwọn èèyàn àwọn tó ní ilé ayé wọ́n fi yí ọ ká gbogbo. Ipa ayé kan ní ká ọ. Wọ́n fọwọ́ tì ọ́ bí ìgbẹ́kẹ́ tí ń fọwọ́ tilé. Bí ìgbà àlámù tí ń fọwọ́ tì mọ́ ògiri bí ìgbà tí gìrìgìrì bá múlẹ̀. Àmọ́ iṣẹ́ tí wọ́n ṣe fún ọ kì í ṣiṣẹ́ tá a lè ṣe lónìí. Ọ padà wá ni. Nígbà tó o bá wá ń padà bọ̀, gbìyànjú àti mú ẹyin òróró kan ṣo wá. Bẹ́ẹ̀ni. Ọ̀dà kò fún bàbá. Ọ̀ka ẹ̀. Bí ìgbà wo wà nínú ìpayọ̀? Ṣé mo lè ní WhatsApp number ẹ̀ kí mi ò text ẹ tó bá ti yá? Bàbá, WhatsApp number mi ò jẹ́ nǹkan tí mo máa ń fi sí ẹni àwọn. Bọ̀ pẹ̀lú ibi tájọ́ wà báyìí, mo máa fún un. Ọ̀ka ẹ̀. Ọ̀ka ẹ̀. Nínú òkùnkùn mo ti ń rìn. 81 60 61 84 83. Tẹ bá pé kò ní lọ ẹ̀kan mẹ́sẹ̀gì mi lọ sá. Ọ̀dà ṣebí ọ̀dùn máa ń lo disappearing message. Rárá sá. Ọ̀ka ẹ̀. No text yẹ. Ọ̀ka ẹ̀. Ayé kì í ṣe bí a ṣe ń rò. Ọkàn mi kún fún ìbànújẹ́, mo ń jà ṣùgbọ́n ọmọ rẹ̀ lọ́kàn. Gbogbo ọkàn ti di tútù, mo rí ẹ̀ṣù nínú ojú ẹni tí mo mọ̀. Afala, lolo. Ashiri. Thanks for the information, Ashiri. Hello, moving immediately, stand clear. Let's go, bye. Sọ̀rọ̀. Girlfriend jẹ́kújẹ́ ló ń sọ̀rọ̀. Adún ni ọmọ líle afa kí ló ń bọ̀. Mo ní kí n ṣàlàyé fún yín wípé within 30 minutes ó máa dé nígbà yìí. Wàá ṣe rí ẹ lọ send address ẹ àbí sáàdì ibi tí mo ti observe ẹ náà ló ṣe wà ní. Yes sir. Wàá rọrọ ni. Okay. Àṣírí dán. After 30 minutes you will die soon. Mo ti rówó kidney láyé ẹ̀ ń pè senior man. Lucasfilm production. Nínú òkùnkùn mo ti ń rìn. Ọ̀rẹ́ di ọ̀tá láìsí ìtìjú kankan. Àwọn tí mo gbẹ́kẹ̀lé lónìí, wọ́n yí padà, wọ́n fẹ́ kí n ṣubú. Ìyá mi sọ pé kí n ṣọ́ra.
ayé kì í ṣe bí a ṣe ń rò. Ọkàn mi kún fún ìbànújẹ́, mo jà ṣùgbọ́n ọmọ rẹ̀. Gbogbo bá mi kún fún ìtàn, gbogbo ọkàn ti di tútù. Mo rí ẹ̀ṣù nínú ojú ẹni tí mo mọ̀. Mama, ẹ má pọ̀ tó bá ti di ẹlẹ́ àti ilé ẹ má pọ̀ náà. Ẹ fún mi ní kíní kan tó máa fi wọ ọmọ lọ. Ọyọ jẹ́ ọ̀kan fún mi, jẹ́ ọ̀kan fún mi. Máa wà nǹkan fún mi ọkọ máa ètò bọ̀ nírọ̀lẹ́ aṣọ mẹ́rin. Àjò ilẹ̀ kan ló wà náà. Ẹ má pọ̀ tó bá ti di ọlẹ́ aṣọ mẹ́rin. Ọyọ náà, màmá di màmá. Ọ̀sẹ̀ ó dùn mí bàjẹ́. Kújẹkújẹ kò jẹlẹ̀ báyẹn ṣá. Kújẹkújẹ is gone. Ọmọ ẹ̀kúgà yìí dùn mí gan o bàbá. Dùn mí gidi gan ni. Bàbá. T&T BLOOD, we don't fall, we don't run. From the gutter to the throne, yeah, we came as one. Mama pray for me, streets show no love. If I fall tonight, remember T&T BLOOD, T&T BLOOD, same pain, same dream. Two hearts beating in the same street scene. If tomorrow no come, make them know us till the last breath. Now T&T BLOOD, night right head, guys, slow city breathing. Every corner gets secret, we no speaking. Started with nothing but a mind full of fire. Now the whole block know the name getting louder. Bàbá o, ayé ká lọ́nà bẹ́ẹ̀ wọ́n ti kú ètò ní ẹ̀rọ bàbá. Bàbá, lẹ́gbẹ̀ẹ́ mi advice yín bàbá. Ọlọ́run bàbá yà fi jálè fọ́ lọ́n. Ọlọ́run lọ gá everybody yà fi jálè. Sọ́ọ̀lì bàbá, bàbá ìgbọ́wọ́lẹ̀ ṣàánú àjì. Àwọn look up to me ilé bàbá ìjọ. Ilé ẹgbẹ́ mi ilé bàbá yín tútù mi. Bàbá o, sọ́ọ̀lì mọ́ bàbá. Kí ló fún ẹ God tí voice wa ń lè sí? Ṣé torí pé mo ti dà mọ́ ọmọ tọ́ lójú àwọn pé ìjọba ayé òkè? You are not talking to me like pirate. Olẹ́gbẹ́ àdúgbò tí wàá kàn ọ́ búlẹ́ẹ̀tì ló ń jẹ́ bàbá. Bẹ́ẹ̀ la máa dé ṣẹrẹ fún olóyè bàbá yín ojú ìdán yẹn bàbá. Èmi pààrọ̀ fún yín. Ẹ nọ́mà ẹ mọ ní búlẹ́ẹ̀tì gan tó lè dúró. Bàbá ẹ padà ń bẹ̀rẹ̀. Eléyìí ó ń bú ẹni tí ó let anything down. Ẹgbẹ́ lè ti kúrò nínú wọn ìṣẹ́nu bàbá. Búlẹ́ẹ̀tì lè mo lè fún yín lófo bàbá. Ẹgbẹ́ yẹn la máa lọ dé ṣẹrẹ fún bàbá wa yín ojú bàbá yẹn. Aláwọ̀ aláì kò ní pẹ́ rárá. Bàbá ó ti lọ bá ẹja sílẹ̀ bẹ́ẹ̀. Dàmí on play. You know that you tell me I'm fine. Bàbá àti gbogbo ohun tí o fi ẹ̀yìn bàbá tó ṣe wé bàbá sáà mọ̀ pé lọ́dún náà tó alẹ́ yìí bàbá ó ti ẹ̀yìn kẹ́ fún mi pàápàá kan kí mi kọ́ máa fi jára kí máa fi ṣeré bàbá tí máa nílé lọ́wọ́ máa dábọ̀ padà ń gbèrú bàbá bọ́ ẹ̀ mọ̀ kan tó bá ti dọ̀la màá lọ bá búlẹ̀tì lábẹ́ tẹ̀ lọ́la bàbá ẹgbẹ́ náà ìran wọn pọ̀ gan títí ọ̀sán mọ́wẹ́lẹ́ ọkọ̀ ti dábẹ̀ ètò bàbá wọn bá wa. No problem. Bàbá máa fi tààbọ̀ tàtàtà nígboro a máa tààbọ̀ padà sí ara anybody. Bàbá wọn àlè ọ̀gá tí a wọ́n dé bẹ́ẹ̀ wọ́n mọ orí tiẹ̀ bàbá. Àmọ́ next time wọ́n máa ṣe nọ́sẹ̀nsì rẹ̀. Ọlọ́sẹ̀ ọ̀gá tí a náà bá wa ṣé bàbá. OLUKEYE film production. T&T BLOOD, OLUKEYE to the blood, we don't fold, we don't run. From the gutter to the throne, yeah, we came as one. You be one person where they call local government. Gbogbo ní state jájẹ ní fucking body. Nínú lẹ́yìn, a máa ṣe nǹkan fún ìjà anybody ni.
Let's listen. We love you for let's listen. Baba, we don't talk to you for ala why don't like it. I can go to the feel remember. I go to the feel I can do it no, you don't call am was àlàyé ní sùúrù àkéṣù kété ẹ̀kan fi wá ní ẹ̀wù dáre bàbá ẹ̀wù dún ẹ̀. àlàyé náà bàbá búrẹ̀ títàn sẹ̀ bàbá ẹ̀wù dún tó ń wá Night ride, lights low, city breathing. Every corner get secret, we no speaking. Started with nothing but a mind full of fire. Now the whole block know the name getting louder. All my life no fair, but we still 1+1 and never commandment. Hey! Baba, let's. I still come. We learn fast from the streets, nothing lost. We sing perform. Laila, never switch on my blood. I like rock it so. T&T blood. Name your voice. But so I am so. Mama Taile, wow, Mama Joko, sorry, let's no let's. I like Baba, I bless you. I like to another that do. You go, Baba, you go, no Baba. Baba bless you. You look at shit, right? Why no problem? Jaguar. Baba, we'll discuss about it. So you what you want to know about it? So you banner. Because you want me ni wípé because me àti ẹ bá jọ discuss I'm gonna get back. Bullet, bullet kò sọ̀rọ̀ mọ́ kan. Tàbí àti bàbá bá sọ̀rọ̀, ìmọ̀ àdúró wá fún ilá rẹ̀ tẹ̀. Bullet ní sẹ́ẹ̀ lọ́wọ́ bàbá, màmá. Ó wálẹ̀. Àwọn tí mo gbẹ́kẹ̀lé lónìí wọ́n yí padà wọ́n fẹ́ kí n ṣubú. Ìyá mi sọ pé kí n ṣọ́ra. Ayé kì í ṣe bí a ṣe ń rò. Ọkàn mi kún fún ìbànújẹ́ ló ń jà ṣùgbọ́n mo rẹ̀ lọ́kàn. Gbogbo ọgbà mi kún fún ìta, gbogbo ọkàn ti di tútù. Mo rí ẹ̀ṣù nínú ojú ẹni tí mo mọ̀. Ẹ̀jẹ̀ lẹ́tàn ẹni jẹ. T&T blood, OLUKEYE to the blood, we don't fold, we don't run. From the gutter to the throne, yeah, we came as one. Mama pray for me, street show no wrong. If I fall too much, remember T&T blood. T&T blood, same pain, same dream. Two hearts beating in the same street scene. If tomorrow no come, make them know us till the last breath. Now T&T blood, night ride, headlights, slow city breathing. Every corner get secret, we no speaking. Started with nothing but in my mind full of fire. Now the whole block know the name getting loud. All my life no fair. T&T blood, we don't fold, we don't run. From the gutter to the throne, yeah, we came as one. Mama pray for me, street show. That's kilo day.
kí ló ń tó ròyìn náà wáyé retí kí ló ṣẹlẹ̀ wọ́n ní kí fún aláṣẹ káà wọnú wọn kásáyé jọ ọ̀pá ó gbé jẹ́ ìṣe yé ní láìkí ẹ̀ ẹ wù ú ẹ fún aláṣẹ náà ọdún òkè ìpínlẹ̀ tàbí yíyọ́ orúkọ ẹ̀ wọ́n máa yí wọ́n máa súlẹ̀ ọ̀nà ọ̀nà bá ń gbọ́ ẹ̀ ní láti sàbí ayé ní wọ́n àbí òkèrè náà. bàbá ẹ ti ń dọ́jú kí ló ti pèrè àwọn ẹni wọn náà búlẹ̀ tàbí kí ni. bàbá ẹ ká wọnú àbẹ́tẹ̀ wọn lọ ká bọ̀ lọ́jọ́ gbogbo ẹ fún àrígbó ẹ̀ tó bá dọ̀la ká kàn wọ bẹ́ẹ̀ ká ṣe àfún wọn káwọn kan mọ̀ pé àwọn àkèrè wúlẹ̀ tí wájú àwọn ta ni àwọn náà kéré. Scorpion bàbá. ọ̀rẹ́ di ọ̀tá láìsí ìtìjú kan. self-disciple. àwọn tí mo gbẹ́kẹ̀lé lónìí. ọjà masala máa kíkan jù. wọ́n yí padà wọ́n fẹ́ kí n ṣubú. wọ́n sì tomorrow morning. ìyá mi sọ pé kí n ṣọ́ra. Dale! Bàbá ní sẹ́yìn. Ayé kì í ṣe bí àṣẹ. Ọmọ tó ní kí yàrá náà sùn ọmọ rẹ̀ fojú pẹ̀lú. Fún ìbànújẹ́. Gbogbo ọba mi kún fún ìta. Gbogbo ọkọ̀ ti di tòjú. Mo rí ẹ̀sùn nínú ojú ẹni tí mo mọ̀. Ẹ̀jẹ̀ lẹ́tàn ẹ̀jẹ̀. Miss Sparrow. Bullet. Màmá di màmá, ìyá tèmi lórí ta, ọ̀nà ìyá mi tí ò kì í sùn. Àpá ìdán ẹ̀mí wá gbà. Màá fẹ́ sùn. Mama, fóònù ti kú báyìí ẹ kì í ṣe. Màá ṣe. Mama. Àǹtí ọmọkùnrin ò sì wọ rárá. Ilé ìgbà gbàgbé mọ́ lọ́wọ́ ojú àgbo. Ojú ẹ̀ kó máa bọ́. Mama. So, kí a lè expect mi kí n ṣe báyìí, mama? Ọtí mi sọ fún mi pé yóò gbà tó bí ṣùgbọ́n. Ìkókò pọ̀ jù. Mama, ó ti yé mi bẹ́ẹ̀, mama, ìtọ́jú mo máa ń gbà fún ẹ lórí ìta ẹni yẹn. Èmi náà máa dọ́bù ẹ̀. Ọ̀dọ́, mama, ẹ má pọ̀ máa ṣe síbí ẹ̀. Ó ti lọ bẹ́ẹ̀. Mama di mama. Ẹ ṣe mama. Congratulations. You said it. And I did it. Ṣé o mọ̀ pọ́n ní ẹmu, ẹ̀pá, ẹ̀kì? Ṣé ẹranbí rẹ̀ wá ni? Yes. Mo jẹ́ ká ṣe fàájì wa lọ́jà rẹ̀. But your mission never complete. How? Yes, now. Túndé ò tún béèrè pé how. Náà ìgbà tí wàá yé mi ẹ kí lè béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ mọ ìbò yẹ kó understand nìyẹn. Ìkẹ́ ló ṣe mú balẹ̀. Àwọn tó kù kọ̀. Ó yẹ kó mọ̀ pé ilé tó tọ́ jù lára náà láti mú balẹ̀. Ṣọ́ra àwọn tó kù yẹn lọ́gbẹ̀dẹ̀. Túndé má sọ bẹ́ẹ̀. Tó bá wí bẹ́ẹ̀, no wàhálà. Mọ̀ ní. Mo bá jẹ́ fàájì wa jẹ́ ká mú bọ́lá fẹ́ mú ká. Tún láǹfà. Ẹyin ilé. Ó pọ̀. Ó pọ̀, kò sí wàhálà. T&T blood, we don't fold, we don't run. From the gutter to the throne, yeah, we came as one. Mama pray for me, street show no love. If I fall tonight, remember T&T blood. T&T blood, same pain, same dream. Two hearts beating in the same street scene. If tomorrow no come, make them know us till the last breath. Now T&T blood, night ride, head high, slow city breathing. Every corner I get secret, we no speaking. Started with nothing but a mind full of fire. Now the whole block know the name getting loud. I'm on life, no fair, but we still stand. Handshake strong, loyalty our plan. If I eat, you chop. If I sleep, you guard. Same sky, same road, same battle hard. Sirens in the distance, heart still calm. We learn fast from the street. Now law, if the world turn back on my blood, I go switch on, never switch on my blood. Yeah. T&T blood, we don't run. From the gutter to the throne, yeah, we came as one. Mama pray for me, streets show no love. If I fall tonight, remember T&T blood. T&T blood, we don't fold, we don't run. From the gutter to the throne, yeah, we came as one. Mama pray for me, streets show no love. If I fall tonight, remember T&T blood. Gold chain heavy, but the mind still cold. Every move calculated, story untold.
Fake smiles everywhere, trust few. If you cross my blood, you cross me too. Rainfall, sunburn, we survive. Same hunger, same hope in our eyes. No hero in the city of sin, just brothers trying hard not to lose their skin. If tomorrow fade into dust, tell my story with respect and trust. No fear, no shame, no regrets. T&T forever, don't forget. If tomorrow fades into dust, tell my story with respect and trust. No fear, no shame, no regret. T&T forever, don't forget. T&T blood till the lights go out. If the world shake, we still stand our ground. From the first breath to the final drum, the curtain closed, now T&T blood. T&T blood. T&T blood. OLUKEYE's film production. Nínú òkùnkùn mo ti ń rìn. Ọ̀rẹ́ di ọ̀tá láìsí ìtìjú kankan. Àwọn tí mo gbẹ́kẹ̀lé lónìí. Wọ́n yí padà, wọ́n fẹ́ kí n ṣubú. Ìyá mi sọ pé kí n ṣọ́ra. Ayé kì í ṣe bí a ṣe ń rò. Ọkàn mi kún fún ìbànújẹ́, mo ń jà ṣùgbọ́n mo rẹ̀ lọ́kàn. Gbogbo ọba mi kún fún ìta, gbogbo ọkàn ti di tútù. Mo rí ẹ̀ṣù nínú ojú ẹni tí mo mọ̀. Ẹ̀jẹ̀ lẹ́tàn ẹni jẹ. Mr. Túndé. Mr. Túndé. Yorùbá sọ wípé ọjọ́ gbogbo tó lè, bẹ́ẹ̀ sì ni ọjọ́ kan ní tó lóhùn. Òní náà ni ní jí ọ̀la. Wálé ọmọ òye lẹ́gbẹ̀rẹ̀ ọmọ yìí ẹ̀ wọn náà rò máa di ọmọ ìyá ẹ̀ ló máa wò ìyàlá ìyá ẹ̀ tó dẹ̀ máa wò ní bàbá ẹ̀ yìí. Gbọ́ ò, mo fẹ́ yẹ kó mọ̀ wípé bàbá mi ò ń ṣe ẹni tó já sí wípé ó kàn lè pa yẹpẹrẹ bẹ́ẹ̀ tí mo dẹ̀ ní determination pé ọjọ́ tí bá mú ẹ balẹ̀ ọjọ́ náà ni mission mi complete. Wálé nísìnyí ò jẹ́ kó máa yé mi pé owó ẹ ti gbé kú dà nìyẹn wọ́n á fẹ́ béèrè pé kò pa bàbá ẹ̀. I don't have time to waste. But tí mo ní ní máìdì ni pé ọjọ́ tí bá ti rí ẹ mo mọ̀ pé mission mi ti complete. I waste you, I will be joy. OLUKEYE's film production. Nínú òkùnkùn mo ti ń rìn. Ọ̀rẹ́ di ọ̀tá láìsí ìtìjú kankan. Àwọn tí mo gbẹ́kẹ̀lé lónìí. Wọ́n yí padà, wọ́n fẹ́ kí n ṣubú. Ìyá mi sọ pé kí n ṣọ́ra. Ayé kì í ṣe bí a ṣe ń rò. Ọkàn mi kún fún ìbànújẹ́, mo ń jà ṣùgbọ́n mo rẹ̀ lọ́kàn.
gbogbo ọba mi kún fún ìta gbogbo ọkàn ti di tútù mo rí ẹ̀ṣù nínú ojú ẹni tí mo mọ̀ ẹ̀jẹ̀ lẹ́tàn ẹni jẹ.